Dickness Folúkẹ́ Adéọlá Babalọ́lá o ọmọ ọlọ́jọ́ ìbí òní mo bá ọ yọ̀ mo bá ọ dúpẹ́ lọ́wọ́ bàbá mi mo fẹ́ ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè. Folúkẹ́ o jẹ́ n gbàdúrà fún ọ díẹ̀ kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ewì ẹnu mi. Wàá dàgbà wàá dògbó, ikú ò ní ọ pa, àrùn ní ọ ṣe, òní tán òní dẹni lẹ́ẹ̀lẹ̀. Màmá wa Adéọlá o ọmọ òní kú mọ́ ọ lójú o, òní tẹ́ni tìkà, òní bọ́jọ́wọ́ bẹ́ẹ̀ ló ní bọ́jọ́ lọ, ayé òní mú ọ, òní bọ́ sọ́wọ́ ayé lágbára bàbá òkè. Bóyá jẹ́ sáré kì ọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣèbí ọlọ́mọ Inisa òye ọmọ akóbi ó rajó, Inisa òye mojò ọmọ àfòrújà ọmọ àrífàsọlá ọmọ àríta ṣẹyẹ ọmọ arọ́bà tálábalẹ̀ lọ́jà ọba ọmọ afẹ́wùrà gbajagunda sínú ọtí káwọn la fi dálẹ̀ haúsá obì la fi dálẹ̀ ìjẹ̀ṣà yánrin pẹ̀lú àkàsọ̀ ẹ̀kọ́ bàǹbà lámúdálẹ̀ Inisa nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹnu mú jabẹ́ kékeré Inisa akínni àgbà Inisa àwọn lọ́mọràn èèyàn ò ní gbèlú Inisa kó má gbọ́n dẹnu ọgbọ́n níbẹ̀ lódò ìkun àwọn bàbá tó bí ọlọ́mọ. Dickness Adéọlá o àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn máa ṣe nínú owó nínú ọlá ìgbà yín tó ń dùn yín Ọlọ́run ọba mi ò ní jẹ́ ó kúkú kan ayé yín ò ní pinyìnkìn ṣírasírasì lágbára bàbá òkè. Happy birthday to you o many happy returns nínú ọlá ńlá àtàìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Tẹ́ ẹ bá wá ń gbọ́ tẹ́tí yín bá ń já ìránṣẹ́ Ọlọ́run alààyè Pásítọ̀ Fẹ́mi Ọládépò ló ní kí n máa kìyìn kí n máa gẹ̀yìn kí n máa sọ fún yín pé àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún àṣẹ rẹ̀ mẹ́rin.